Oh, no, but nice. Oh, my God. Come on, nice. Naim, kilo wa kiri.
Don't play ball, come here. Don't play ball, come here. Let's go. Come here, Joe. Hey, we are come closer. Come closer to him. Small, only be by one small. Are you there? Come here. Oh, yeah, stay there. Fast. Change. Ẹ máa wo game. Lè torí pé bọ́ọ̀dì ẹ̀ kéré kó wá má lè. Mẹ́ta.
back. Let's go. Good. Ẹyẹ jẹ́ ìgbàlẹ̀ wọn lọ́wọ́ bóyá wọn nínú yìí. Okay, serious guy. Again. What's that? Nine. Go. That's all. That's all. That's all. Go. Go ball. That's all. Mo gbọ́ àwọn bọ́ọ̀ kan àwọn tó máa ń bí pé kò lè sọ èrò dẹ̀. Ẹ díjú fún yẹn náà. Ó tẹ̀sẹ̀ bó díjú. Mi ò mọ̀ kí tó ṣẹlẹ̀. Mo mọ̀ pé mi ìwà ìtánì tó. Let's go. Go. Mi ìwà ìtánì. Go. Oh, yes. Mo late. Now that's how it works. Sáré pa. Ó ti rẹ̀ náà. Ẹ̀wọ̀n kó ti rẹ̀ ni àti labour gan. Ani máa fi ọwọ́ wo bí màmá ní máa fi ọwọ́ ju bọ́ọ̀. Go. Tó bá ti rẹ̀ yàn gbogbo àwọn kan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Go. Go. Ó wẹ̀ ti pẹ́ jù rẹ̀. Go. Far. Go. Go. Ìlú ọ̀pọ̀ tó wá sọ pé ó ti jọ ìwọ̀n tí ń play ball. Mo mọ̀ pé fi ń ṣeré nù. You have to be serious. Wọ́n máa ń rò pé eré làwọn ṣe ń bíbá yìí o. Go. Far. Go. Go. Nice one. Nice one, well. Go. Far. Go. Go. Nice one. About 5. Okay, 5 left. 3 left. Go. 5. Go. Go. Nobody. Yes. Ọjọ́ kọ́ ẹ parí ẹ̀ kó jáde síta. That's all. About 3. That's all. Go. Go. Yes. More clearly. That's all. Over can jack over jáde tó pa like this. Orí ti pa mọ́ yín. Over jáde like this. Let's go. Far. Yeah. Go. Better. Go. Better. Go down. Ó ti pọ̀ jù, ó ti ga jù. Èmi bá ìwọ jù tán mo ní ó ti ga jù. Rọ́gbọ̀n. Ṣé bó máa tún ṣe ni? Anyway ṣá. Ó jù tán mo ní ó ti ga jù. Abdominal level. Ó pọ̀ jù chest level. Ó fúlà ní. Nice one. Small build
no, kò súnmọ́ bí. Tó bá ṣe kó súnmọ́ bí ìwọ ló yẹ kó dábọ̀ ìpadà fún ọ. Má bọ̀, má bọ̀. Okay. Nice one. Fire slow. Mo fẹ́ yí tiẹ̀ dára tẹ́lẹ̀ pé tí mo gbé. Go jẹ káyìí náà. How are you? Just dey go and dey go. I don't come. Nice one, nice one. Nice one. Very good. Goalkeeper, ball. Not cause this keeper wey you wan cause this ball. No face the ball head, there's a good ball. Ẹ bá kí n máa gbá bọ̀rọ̀ náà méjì. Ẹ náà mo ti score bí báyìí. Let's go! Oh! That's all. Yes. Slow motion. Down I just slow motion, hello. Slow motion. Go. Let me plan myself now. Wow. Go. Go. Hey! Try. Ball. Ah, ọmọ. Hey! Getting up gangan níṣẹ́. Ọmọ àti ẹgbẹ́ tọrọ ni. Ṣé o mọ̀ tẹ́lẹ̀? Ẹgbẹ́ tọrọ bisikíìtì. Àti kiri. Ó rọ mi ní kò sómi. Ní gangan ni bá nìjọ. Go. Wow. Go. Better. Go. Ah! Lágbára o. Wọ́n pa àwọn rájò. Jẹ́ yẹn gẹ́gẹ́ ní ìṣù. Ibo mo ṣe láàsì. Ìbílẹ̀ ṣe láàsì. Ẹ mú bọ́ síbi. Àti dìde yẹn gẹ́gẹ́. Especially bùtù tó téyìn ẹ̀ bá ti jẹ. Hamza go! Yeah. Sábẹ́ Gbé bọ́ọ̀sì bíbá ìgbọ́n mi tí ì rí mi. Ẹ tún gbé bọ́ọ̀sì tí ì rí mi. Gé. Ṣé bẹ́ẹ̀ ló yẹ kó gbé bọ́ọ̀sì ni? Láti dìde fásitì àbọ̀ ẹ̀ máa wà easy àfẹ́ láti mú. Bọ̀. Kò ní ti láti dìde sẹ́. Ìgbà tí mo sọ gangan ni. Try. Number 4. Go. Mo ń bọ̀. Wow. Better. Go. That's all. Go. Better. Go. Better. 1. Òkè ẹ máa padà. Wọ́n ti kájẹ. Go. Touch. Go. Better. 2. Ó ní pé àwọn tó wà lọ́rùn yẹn kò sí wọn bẹ́ẹ̀ nìyẹn. Ìyá káwọn kò yẹn kúrò lọ́wọ́. Mo kàn fi síbẹ̀ lásán. Ìyá mi kò kúrò bẹ́ẹ̀ jọ. Ó kàn fi ṣèmi bí mo ṣe kéde ẹ̀. Mo ṣe é rí yẹn. Go. Number 4. Better. Go. Go. Torí pé ẹsẹ̀ kan tó ẹ̀ bá tó bá wọn máa fẹsẹ̀ kan lọ síwájú wọn máa catch. Go. So that's the way you approach. Better. Tó yẹ bẹ́ẹ̀ sí. 6. Nínú pé tí Go. striker bá ń lé bọ́ọ̀bù tí wọ́n náà sáré lọ́ba pèsè báyìí Go. ó máa easy láti fall. Yes. That's the game.
Go. Nine. Reverse wow. That's all. Go. Better. Better. Pẹ̀lẹ́jọ́ má dá mi lóhùn nǹkan kan sáré wá sí mi lórí ni. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Báwo. Mi láìkí bàtà mi má dà wá láì. Wọ́n ò ká. Inú ó ká jọ. Owó ẹ̀ mo máa ń ka bọ́ọ̀ fún. Nice one, ẹ bá mú ẹ̀. Nice one. Mo fẹsẹ̀ gbálẹ̀ mẹ́rin pẹ̀lẹ́. Mo fẹsẹ̀ gbálẹ̀. Ó ti pọ̀ jù, chai. Hello. Okay. Pẹ̀lẹ́jọ́. Mo ti pẹ́ jù. Méjì ni mo fẹ́ gbá ìmọ̀ àgbà jáde. Ẹ sábà táyé tàn fóònù. Fọ́ọ̀kù ẹ̀. Last two. Let's go. Accuracy. Oh, gangan. Accuracy ń sìn. Oye tán àbí? Ẹ̀dì lára. Mo tọ́ọ̀tì rẹ̀ mo káàkiri àbí. Yes. Ọmọ èèyàn ń yọ̀ wá ni o. Ẹsẹ̀ lè bú lónìí máa ṣe báyìí. Káṣẹ. Are you ready? Nice one, jọ. Bọ́ọ̀ yẹn jó mi láyà. Ó jó mi. Ibi báyìí mo ti mú àbí. Bàbá ẹ̀ ló ń pa mí lẹ́rìn o. Lórí pé ó fẹ́ máa play ball fún wa àgbà. Kí ni èsì dàrú mọ́ mi lójú? Yeah. 5. Ẹgbẹ́ yìí tẹ́ ẹ ga ẹsẹ̀ yìí máa gbé mà. Tọ́ọ̀ṣì ẹ̀ ká ṣe. Àbẹ́yìn tẹ́ kúrú gan ló rọrùn. 6. 5. Touch ẹ̀ káṣẹ. Are you ready? Yes. 1, 2. Better go. Nice one. Àti wípé kọ́tì ẹ̀ lọ jáde. Go. Better. 2. Ẹ̀sùn lé. Go. Better. 3. Hi. 2 to go. Better bet. 2 to go. Better. Last one. Go. Yeah, fuck me. Bọ́ọ̀ tí mo rí torí Ọlọ́run. Last one. Ibẹ̀ náà ni ẹ̀.
yìí gan wọ́n ṣe òṣì gan. Foul. Foul. Go. Attack. Go. Oh! That's all. One. Lọ má jọ ẹ̀ náà. Bọ̀. Go and take your clothes, my friend. Sọ́kọ̀ ló. Number 2. Go. Dodge. Go. Attack. Go. That's all. Number 2 for here. Go. This last one. Go. Attack. Go. That's all. Number 2. Enjoy the show. Go number 2 for here. On this side. That's all. That's the game. Go again. Pow. Go. Attack. Hey! Go. That's all. That's the touch. Let's go. Finish up here. Last one. Touch here. Catch here. Touch here. Go. Pow. Go. Attack. Go. That's all. Last one. Number 6. That's all. 6. Number 6. That's all. Go. Touch here. Better. Go. Better. Go. That's all. Stay. That's all. Yes? Eh? Tó bá délé wà lọ jẹun. You want what? You are hungry. He's hungry. Ó rò fẹ́ bọ̀. A ní kẹ́ lọ check video kẹ́ ṣíà ó ṣe wà náà ló ṣe wà. Mi ò rí fídíò yẹn àná ni mo ṣẹ̀ṣẹ̀ rí àná. Wàláhì àná ni mo ṣẹ̀ṣẹ̀ rí. Mo lọ wò ó mi ò rí. Rí ẹ̀ lè sọ pé kí n send link sí yín. Mo ti ní pé màá sọ fún yín pé mi ò rí nǹkan tẹ̀ post post. Ẹ sọ pé ẹ máa sọ fún ṣe wá sọ fún mi. Kódà mo tún lọ sí YouTube yìí mi ò tún rí àná mo ṣẹ̀ṣẹ̀ wá lọ wo. Bẹ́ẹ̀ ṣe máa ń sọ every time nìyẹn. Mo ṣe wá lọ wo notification lánàá. Láì sọ pé kó máa lọ tán ni. Mi máa kọ́ ọkọ̀ bẹ̀rẹ̀ àbí oh sorry. O ti wáyé pé màá ṣe dìde. Kìíní mọ́ la sẹ́ẹ̀tì bíi mẹ́ta ń sìn. Last one là ń ṣe ìwọ ní tiyín bẹ̀ ṣé mo rán yín iṣẹ́ ni ẹ̀ ti ṣe tiyín tán ni. Gbogbo weekend ẹ máa gbogbo wíìkì fi dógún ẹ máa ṣe débi báyìí. Ó máa ń easy lẹ́nu pé mo fit. There you go.
Kaṣẹ. Tó. Bá lọ touch red. Kaṣẹ better. Bọ́ọ̀ tó ń gbá fún wọn yìí rọ̀. Ó kàn ń gbá slow ball fún wọn ni. Let's go. Wow. Oh, go. Better. That's what I want. Go. Better. Go. Oh! That's one. Gba bọ́ọ̀lù gbogbo ṣe. Honda. 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, Ọdún bá tún gbà bẹ̀. 21, Ládùúgbò yẹn tó gbà bẹ̀. Up. Kéde tó bá gbà bẹ̀. Ọdún àfojú ẹ̀. That's the lesson. One, 2, 3, Àti sẹ́yìn tó bọ̀ wọ́n sá lórí. 5, Kọjú báyìí. ẹ bèrè ká gbọ́. 14, Ẹ̀dá sí. 15, Ìyàwó ló gba bíbá lánàá. 17, 18, Ẹni tó gba bẹ̀ yẹn. 19, Àwọn sọ pé wọ́n ló gba bẹ̀. 20. Mo ní wọ́n ló gba bẹ̀. No, Daddy, mo wo bẹ̀rù pé mo kàn rí àwọn ọmọ ẹ̀ fún ìgbà bọ̀ ọlọ́run náà mẹ́ lórúkọ wa lọ. Ẹ ṣáà fún wọn wọ́n nìkan máa lọ àti mú wọn báyìí sí. Wọ́n ló gba bẹ̀ wálé ló tún gba bẹ̀ jáde. Ó gba rẹ̀ jáde. Eré ìṣẹ́ ọ̀fẹ́ eré ìṣẹ́. Ẹ mú wọlé. Ẹ mú wọlé òyìnbó. Bàbá àwọn ọmọ ìwọ́n ń parọ́ ojúkorojú. Bọ́tà òjò tí wọ́n ti rí ìwẹ̀ yóò máa ń lọ Daddy, wà lẹ́ẹ̀mú wọlé. Ọ̀yọ́.